ẹni tó lọ́wọ́ mímọ́ àyà funfun. Tani yóò dúró níbi mímọ́ rẹ̀ ẹni tí ó gbọ́kàn rẹ̀ sókè sí asán ni. Èyí ìran àwọn tó ṣàfẹ́rí rẹ̀ Ọlọ́run Jákọ́bù. Ẹgbẹ́ orí yìí sí òkè ilẹ̀kùn ayérayé ká sì gbé yìí sókè. Kọ́bọ̀ kó wọlé wá, kó wọlé wá, kó wọlé wá. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára ni Ọlọ́run tó rìn lórí òkun pupa. Alágbára ńlá nínú ọ̀run ṣògo ni Ọlọ́run tó lè lágbára ni. Àyà yóò pa àjèjì ẹ̀mí wọ́n fi ìbẹ̀rù ìgbòjò sájáde kúrò nínú kọ́lọ́fín wọn. Èyí nìran àwọn tó ń ṣàfẹ́rí rẹ̀ o Ọlọ́run. I no go so far, I no go back from God of miracle. And my Baba, my Baba, God of miracle. Tani jẹ́ wọgbóró láìṣàwò àjòjì tó wọlé tí ò kákò afárá kásẹ̀ ìfì ẹni bodè nítorí ewúrẹ́ tó sí iléyà ti dohun ẹbọ. Àwọn òfin tó wọn bọ̀ náà bẹ́ẹ̀ làwọn òfin tó wọn. Ọmọ ọlọ́run làwọn ṣe é nítorí pé Jésù ti wá ó ti kú fún ìjọba ó ti di ìdóhùn. ẹmú ẹkì ẹran bí òrẹ̀lẹ̀ pé ni lónìí tí ẹ fojú kan ikú ni kú ò pa yín lónìí tí ẹ fojú kan àrùn làrùn á gbé yín dè nítorí ajé fojoojúmọ́ sunkún lórúkọ tí à ń pè ikú àrìn lẹ́ngbẹ̀ lórúkọ tí à ń pè àrùn àti ikú àti àrùn ìránṣẹ́ ìbí ẹni bodè tí wọ́n ń ṣe. Ó yẹ gbà. No weapon fashioned from against us shall prosper. Who is coming around? The kingdom of God that dwell in the world. Because our God is alive. Hear this land. We command you. Because you are son of God. Yes. No weapon fashioned from against us. Yes. We are the son of the living God. It belongs to our Father which is God. Yes. This man here is God of God. Because we have a mission here. Our God has sent us here. Yes. We are the soldier and the army of God. Yes. Soldier. Yes. You can live to God. Jago shall rise again. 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 God Jehovah is able to do all things. Is able.
calm down. Jesus Christ. Let us pray. Let's start praying. Let's start praying. Raise up your voice. Sókè ilẹ̀kùn ayérayé ká sì gbé sókè. Kókó wọlé wá. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára ni Ọlọ́run tó rí lórí òkúpa alágbára ńlá nínú ọ̀run ṣògo ni Ọlọ́run tó lè lágbára ni. Àyà yóò pa àjèjì ẹ̀mí wọn ní ìbẹ̀rù òjò sájáde kúrò nínú kọ̀lọ̀fín wọn. Èyí nìran àwọn tó ń ṣàfẹ́rí rẹ̀ o Ọlọ́run. The soldiers of the Lord must be holy. The soldiers of the Lord must walk in purity. The soldiers of the Lord must be holy. Kila basha de brother. The soldiers of the Lord must walk in purity. The weapons of our warfare are the carnal. The weapons of our warfare are the carnal. But a mighty true God, the pulling down of strongholds. I am no power to the new. Ẹyẹ láti yẹ ìgbádùn o. Ṣé ìpèsè dáhìn ti ṣòfò ṣá? Ẹni sùúrù ẹ ti yá wèrè o. Ọ̀ ẹ̀ tí mọ̀. Musa. Nǹkan tó jẹ́ pé ẹ ti tọ́ wèrè tí mọ̀ pẹ̀lú. Bẹ́ẹ̀ni fún sọ́ǹgà rẹ̀ máa ṣe ògùn lórí omi. Kí ló sọ? Ọ̀gbẹ́ni wọn kúkú mi jẹ láyé ẹjọ́. Níyàn ọmọ tó jẹ́ pé mi ti pín gbogbo ẹnu rẹ̀. Wò á ti jẹ́ ọmọ ẹgbẹ́ mi gan ti ń yọ̀, ó ti ń dunnú. Ẹ̀wà ọmọ ẹ̀ ló ṣì gbẹ̀ẹ́lí, ọmọ ẹ̀ sì gbádùn gbogbo. Ẹ mọ̀ pé ti yá wèrè, ṣó mọ̀ pé wọ́n ti tọ́ wèrè. Tó bá yá sìn wọ́n lábìkẹ́ bẹ̀rẹ̀ o, àbíkẹ́ bẹ̀rẹ̀ o, ẹ wọ ọmọ mi. Ta ló wọ́n ń ṣe? Sórí wọ, o ti tẹ́. Wọ́n bí ó ti pẹ́ ṣoṣo báyìí àti kórìí ìdá ṣoṣo. Èyí èṣù fẹ́ jókòó sórí gègé mo ní kó sàyè. Wọ́n kò ti yá. Madam please. Mo ti pè é. Ṣé mo ti pè ẹ́? Mo ti pè ẹ́. Ó dà pé eré lẹ́pẹ̀ pé mo bá yẹn. Eré lẹ́pẹ̀ fíìmù lẹ́ ò dáhùn sí. Ìṣó àbí kí ni wọn náà ṣe nìṣó? Wo ṣé o nígbà tí wọ́n máa padà wá? Ẹ̀rí wèrè gidi lójú pálí. Àgàgà ìwọ yìí, èṣù fẹ́ bẹ ẹgbẹ́ oníkọ̀sáyè. Kó jẹ́ géńdé mú ẹ. Agbègbè ó ti rí wèrè o. Ó ti ń ké. Wo bí? Let's calm down. It's true. What shall never end. That's our duty in this town. Like seriously? We never see anything yet. But me and the wait. This one. Don't like that. Wait. Ẹ̀yin ọmọ mi ẹ káàbọ̀. Ẹ kúrìn. Òbí ni ó jèrè yín. Èmi ni baálé abúlé. Orúkọ mi sì ni olóyè Adépégbà. Gbogbo ìgbà la mọ́ ń gbàlejò àwọn agùnbánirọ̀ bíi tí nínú abúlé. Èyí tó túmọ̀ sí pé ìkókó kìí ṣe àkọ́pàjẹ́. Sọ̀rọ̀ mi yé yín. Àmọ́ ìdálù ní ìṣèlú o. Ṣé gbogbo yín lẹ gbọ́ Yorùbá? Bẹ́ẹ̀ni bàbá, àmọ́
gbogbo wa gbọ́ Yorùbá a ò lè sọ dáadáa. ṣùgbọ́n ẹ gbọ́ gẹ́gẹ́ bí mo ti ń sọ lọ èmi ní baálẹ̀ abúlé orúkọ mi sì ni olóyè Adékúgbà. Kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ẹ jẹ́ kí n mọ orúkọ yín kọ̀ọ̀kan ká mọra wa. Orúkọ tèmi ni Ajíbọ́lá Emmanuel. Ajíbọ́lá Emmanuel. Bẹ́ẹ̀ni. Ma. Eniola Ọláyẹ. Eniola Ọláyẹ. Káàbọ̀. My name is Adekunle. Adékúnlé Bùkì. Bùkọ́lá kọ́nù. Mo sáàmù pọ̀ mọ orúkọ Yorùbá nù. My name is Musa Bello. Musa. Yeah. Èyí ò túmọ̀ sí pé. I'm from Kano. Mọ́lá ni Sanida Ike o. Sanida. My name is Adiosun. Olúwafẹ́mi Adéọ̀sùn. Káàbọ̀. My own name is John. Nkechi John. Nkechi John. My name is Peter Olawale. Pétérù. My name is Ajoke Oluwarantimi. Àjọkẹ́ Olúwa yóò rántí gbogbo wa. Ìwọ ńkọ́? My name is Precious Olowokiri. And I'm Michael Chukwuemeka. Ó túmọ̀ sí pé láàrin mo ti gbọ́ orúkọ bí àwọn yánmírín bíi méjì báyìí. Àwọn aráàlú wa lọ́hùn káàbọ̀. Ibùjókòó ayọ̀ ni bí yóò jẹ́ fún yín. Àwọn òbí yín ó sì jèrè gbogbo yín. Ẹ kéré oko délé o. Ṣùgbọ́n mo sọ fún yín lẹ́ẹ̀kan pé dàdú ní ṣèlú o. Ìlú kan igun ní gbowó bẹ̀. Ìlú míì atọ́kùn ní gbowó bẹ̀. Ó túmọ̀ sí pé ìlú tí ò sófin kò ṣẹ̀ṣẹ̀ o. Kò síbi tẹ́ ẹ lè tẹ̀ nínú gbogbo ìlú yìí nítorí pé gbogbo ibi nílẹ̀ wọ̀. Àmọ́ ibi méjì kan wà o tó jẹ́ pé bóyìnbó bá rẹrù bẹ̀ yóò pa lórí. Igbó àìwọ̀ ń bẹ́nu lù yìí ẹ mọ tẹ́tí gbẹ̀lẹ̀ jẹ́ kẹ́ gbọ́rọ̀ mi dáadáa o. Igbó àìwọ̀ ń bẹ́nu lù yìí tó jẹ́ pé ọmọkọ́mọ kan tó bá tẹ̀bẹ̀ gbòòrò gbé o. Ẹlẹ́ẹ̀kejì ilé ìṣẹ̀dálẹ̀ ń bẹ́ ń gẹ̀rẹ́gẹ̀rẹ́ bí odò ń bẹ̀ wọ́n ẹ mọ̀ débẹ̀ o. Ẹlẹ́ẹ̀kẹta tó wá jọ bíi bẹ́ẹ̀ ẹ wo àwọn ìyàwó wọn nínú àbá yìí àìfọkàn o. Ohun tẹ́ ẹ bá béèrè aya mi wà ní ìyẹ̀wò yóò jáde sí yín báyìí tó bá jáde sí yín jíjẹ mímu nírọ̀rùn ló bá dé gbogbo ohun tẹ́ ẹ bá nílò ẹ sáà mọ béèrè lọ́wọ́ rẹ̀. Ọkùnrin náà níbọ̀ aya mi káàbọ̀ káàbọ̀ ó gbọ́ pé mo ti ń bá àwọn àlejò mi sọ̀rọ̀ látàwòrán yìí. Wọ́n gbọ́dọ̀ ohun tí mò ń ṣe ni o. Aya mi tí mò ń sọ rè ìyá yín ni o gbogbo ohun tẹ́ ẹ bá nílò pátá nkiruka àbí nkesi béèrè lọ́wọ́ rẹ̀ àtẹ̀yìn náà lọ́nù ohunkóhun tẹ́ ẹ bá nílò ẹbí léèrè yóò pèsè rẹ̀ fún yín. Thank you very much. Thank you, sir. Ẹ káàbọ̀ o. Yes, Ṣé dáadáa lẹ dé? Very fine, ma. Àwọn tó ti ń wá wọ́n ń ṣàṣeyọrí ẹ̀yin náà ó ṣàṣeyọrí. Amen. Thank you, ma. ó ṣe aya mi jíjẹ mímu kó bá mi Màá ṣètò rẹ̀ sí. Ẹ fọkàn balẹ̀. ẹ káàbọ̀ láìpẹ́ yìí ń mú yín lọ sí ibi tẹ́ ẹ mọ̀ wọ̀ sí ibẹ̀ lẹ́tura lẹ́wẹ̀ gbogbo tẹ́ ẹ nílò ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ìrọ̀rùn ló bá dé àbí ká máa lọ báyìí ká mọ̀ Anyhow, sir. ó yẹ ẹ tẹ̀lé mi lẹ́yìn.
Jesus. I bind you in the name of Jesus. Every evil spirit, I bind you in the mighty name of Jesus. Stand there. See, there is war. There is war. Can't you hear? Where? Can't you hear? There is war. There's something happening. Can't you hear the strange voice? Stand up. Yes, stand up. Tell me stand up. What is outside? There's war outside. Let's go. Ladies, stand up. Come outside. Come. What for what? Come outside. rí mi dáadáa ẹ wò mí látòkè délẹ̀ mo mọ̀ pé mo rí dáadáa bí ìyàwó baálẹ̀ ìlú yìí ni a sì ń ní kọ́mọdé ó má dẹ́ṣẹ̀ bó bá ilé dá gbé ẹgbọ́n náà ta ní gbóyún fún yín tó nítọ̀dọ̀ ìṣòro kí lè rí lọ́bẹ̀ tẹ́ fi wá rò ọwọ́ ẹ wò mí o òní lè ráyè mọ́ bẹ́ẹ̀ ni èmi ni mo sọ bẹ́ẹ̀. No, it's not possible. Yes, we shall not die. Yes. But live. Yes. And kill everyone. Yes. No. It's not our portion. Yes. We get it. Yes. It's not our portion. Kí ni bí ẹ kò bá mọ irin ó yẹ kẹ́ ẹ gbóhùn irin bí ẹ kò bá mọ ọ̀sà ó yẹ kẹ́ ẹ mọ ọ̀sà lọ́bẹ̀ ó yẹ ti bèrè mi tẹ́lẹ̀ kẹ́ tó tẹ̀lé kẹ́ tó wọ ní ìlú yìí wá ẹ kàn dénú ìlú yẹn bẹ̀rẹ̀ sí tẹ̀lé báṣubàṣu ọmọdé yín ò lórí lọ́wọ́ o bẹ́ẹ̀ ni ẹ kò mójú rárá ẹ kò bèrè tẹ́lẹ̀ kẹ́ tó wọ ní ìlú yìí wá ẹ wò ó ẹ jẹ́ kí n sọ fún yín bá ń tálẹ̀ ọmọ àbí kẹ́tẹ́ túlẹ̀ ní pé ẹni tó ti pín ẹran rẹ̀ tó ti fi ọmọ sílẹ̀ ta ti jẹran rẹ̀ ta ti parí rẹ̀ ẹ̀yin sì wà lórí láyà ẹ tú ọmọ ọ̀hún sílẹ̀ ẹ wò mí dáadáa èmi ni ń ṣe yín báṣubàṣu n ó pín ẹran yín ẹran tí ò tí ì tó wá jẹ tẹ́lẹ̀ mélòó ni yín a ó jẹran yín bí dúdú ṣe wà láàrin yín bẹ́ẹ̀ ni pupa ṣe wà láàrin yín bẹ́ẹ̀ lẹ́ran yín yóò ṣe gùn tó ẹ̀yin kìíní burúkú rádaràda wọ̀nyí. ẹ gbọ́dọ̀ béèrè tẹ́lẹ̀ kẹ́ tó wọnú ìlú yìí wá. Mama, ìyá balẹ̀ a mọ̀ yín dáadáa lóòótọ́ àmọ́ òkùnkùn ní ẹ̀yin ìmọ́lẹ̀ sì ni àwa. Yes.
kó o lè borí ìmọ́lẹ̀ láyé. Ẹ fi tí í ṣe tí ká lè dúró lọ́wọ́ ọwọ́ tiwa a ò bá yín wá. Àti wípé Bíbélì sọ wípé ó ní wọn ò bá wa jà. Wọ́n ní ṣùgbọ́n wọn kò wá. Nítorí oṣù tó fẹ́ ṣe fún wa. Ìyẹn èmi náà ẹrù tí ẹ bá yẹn lórí láyà ṣe. Ẹrù ò bá wa. Iná! Be my God, answer by fire. Let it be my God, answer by fire. Let it be my God, let it be your God, let it be your God, let it be your God. Let it be your God, by fire. Let it be your God, My fire, let it be my God. Tani yóò gorí òkè Olúwa lọ, ẹni tó lọ́wọ́ mímọ́, àyà funfun. Tani yóò dúró níbi mímọ́ rẹ̀, ẹni tí ó gbọ́kàn rẹ̀ sókè sí asán ni. Èyí ìran àwọn tó ń jà fẹ́rí rẹ̀. Ó wá dà báyìí. Ọlọ́run jà kọ́kọ́. Ó dà báyìí. Àwọn tó kù yín dà. Má kí mi o, má kí mi, kò fẹ́ kíkí yín. Àwọn tó kù yín dà. Mo láwọn tó kù yín dà. Ẹ̀yin onírasẹ̀, ẹ̀yin olórí ikú ọmọ. Ẹ bóde o, wọ́n ní ẹ bóde. Ẹ̀yin náà wàá mọṣẹ́ kọ̀ báyìí o, nítorí pé nǹkan mọ ẹni tó ràn yín. Bẹ́ẹ̀ fi wọnú ìlú ìwà, bẹ́ẹ̀ fi wá ń tẹ̀lé báṣubàṣu tí ẹ kò lè kàn. Ẹ fẹ́ dàlú ìlú mọ́ mi lórí. Ẹ ì tí ì mọ nǹkan kan. Ẹ wò mí dáadáa, ṣe bẹ́ẹ̀ dá mi mọ̀. Ẹ mọ̀ wípé mi ò fẹ́ rí lóru àná. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láàrin èmi àti yín. Ẹ̀yin kíní burúkú rádaràda, ẹ̀yin onírasẹ̀, ẹ̀yin oníranù. Ta ń ràn yín iṣẹ́ gan-an? Ta ní ràn yín iṣẹ́? Ẹ lè sọ̀rọ̀. Mo mọ̀ wípé ẹ lè sọ̀rọ̀. Bó jẹ́ wípé èmi ni ó bẹ̀yìn, àbẹ́yìn lẹ ó bẹ̀ mí. Ẹnìkan ó bẹ̀ra wa. Ẹ wò mí wò. Àwọn òbí wọn fojú sunkún lórí yín. Inú ilé yín kankan, igi ẹkún yóò sọ níbẹ̀. Nítorí pé àìmọṣẹ́kọ̀ọ́ rògùn yín. Omi gbóná rèé o. Tẹ́ ó sì torí rẹ̀, tẹ́ ó sì torí yín bọnú ẹ̀ lẹ́yọ̀ kankan. Ẹ̀yin kún ní burúkú rádaràda wọ̀nyí. Ẹ̀gbọ́n náà. Ẹ ò béèrè mi kẹ́ tó wọnú ìlú yìí wá ni. Ó yẹ ẹ ti béèrè lọ́wọ́ àwọn alálẹ̀ ilẹ̀ yìí. Wọ́n ó dẹ̀ sọ fún yín pé ìlú tẹ̀ ń lọ yìí ẹ gbọ́dọ̀ wọbẹ̀. Abẹ́fẹ́ sọ̀rọ̀. Ta ní lọ́rọ̀ láti sọ nínú yín? Kí n fún lésì rẹ̀, ẹrù ò bà mí o. Mú padà mú lọ túnra yín mú wá ni. Borí báyìí lè fọ yín pẹ́rẹ́, èmi ni. Bẹ́ẹ̀dọ̀ báyìí lè dùn yín pẹ́rẹ́, èmi ni. Ohunkóhun tí ò bá máa ṣe yín, èmi ni. Ẹ̀yin tí ní burúkú rádaràda wọ̀nyí. Kí n kò sá fún yín o. Ẹ̀yin onírasẹ̀, ẹ̀yin wọ́n ti ẹ̀rùn sí mi gan ni. Tánu, ta ní dúnnú yín? Kí lẹ máa jẹ? Ìwọ máa jẹun. Ọ máa jẹun. Oúnjẹ òun ni ó pa ọ́. Ọ̀sàtọ̀ ní òun ni ó pa ọ́. Wo lórí ikú ọmọ rádaràda wọ̀nyí? Wọ́n tún béèrè oúnjẹ. Kí ni ń wí gan-an? Jésù máa gbogbo kílọ̀. Wọ́n ní bá kọ́lọ́rọ̀ rẹ̀ ṣèpàdé pọ̀. Yóò pa ọ́ nìyẹn. No eat. All of you no chop. Let them bring the food and go chop. No chop. You doesn't know it. I go chop. Let them bring the food. Say why they eat that you? I get outside. Don't mind them.
no chop. Don't mind them, Jare. Èyí nìran àwọn tó ṣàfẹ́rí rẹ̀ Ọlọ́run Jákọ́bù. Ọlọ́run tó kò nípa àtàgbára tó lè lágbára ni. Ọlọ́run tó ga ju gbogbo ayé lọ. Ẹ gbé orí yìí sí òkè. Ẹ̀yin lẹ̀kùn ayérayé kí a sì gbé yìí sókè. Kó wọlé wá, kó wọlé wá, kó wọlé wá. At the mention of the name of Jesus, every knee must bow and every tongue confess that Jesus is Lord. Hey, Kabo Shadabana. Oh, Manina Kola Brandenekata. Oh, Jesus is Lord. Hey, Nanade, Nade. Soldiers of the Lord must be holy. Soldiers of the Lord must walk in purity. Mina koshada basila bakalebekete. Yekekekete lekekete. Bakuka salabate kelekete. Yebro shada kotodokoto. Bekata karakata. Beusalamate la brandenekete. Ẹ̀mí mímọ́ kún mi fagbára. Má jẹ́ kí Sátánì kú mi dẹ̀nu bí èlùbọ́. Ẹ̀mí mímọ́ kún mi fagbára. Ara kò lè ṣe o. Ẹ̀mí mímọ́ kún mi fagbára. Má jẹ́ kí Sátánì kú mi dẹ̀nu bí èlùbọ́. Ẹ̀mí mímọ́ kún mi fagbára. Ara kò lè ṣe o. Soldiers of the Lord must be holy. Nico Parade. Hey. The soldiers of the Lord must walk in purity. The soldiers of the Lord must be holy. Ẹ̀mí mímọ́ kún mi fagbára. Ara kò lè ṣe o. The weapons of our warfare are not carnal, are not carnal. The weapons of our warfare are not carnal. Hey, but they are mighty through God, the pulling down of strongholds. Àyà yóò pa àwọn àjèjì ẹ̀mí wọ́n fi ìbẹ̀rù bojo sájáde kúrò nínú kọ̀lọ̀fín wọn. The soldiers of the Lord must walk in righteousness. Keep a shadow. Hey, go. Soldiers of the Lord must be holy. Mina kosoto brakata. Soldiers of the Lord must be holy. Ẹ̀mí mímọ́ kún mi fagbára. Má jẹ́ kí Sátánì dànù bí èlùbọ́. Ẹ̀mí mímọ́ kún mi fagbára. Ara kò lè ṣe o. Ẹ̀mí mímọ́ kún mi fagbára. Má jẹ́ kí Sátánì kún mi dànù bí èlùbọ́. Ẹ̀mí mímọ́ kún mi fagbára. Ara kò lè ṣe o. Ẹ kò ṣàdá. Ẹ kábàbàbà. Soldiers of the Lord must be holy. Mina koko brandana. The soldiers of the Lord must walk in purity. Manoko brother. The soldiers of the Lord must be holy. Manera. The soldiers of the Lord must walk in purity. Èyí nìran àwọn tó ṣàfẹ́rí rẹ̀ Ọlọ́run Jákọ́bù. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára tó lè lágbára ni. Ọlọ́run tó ga ju gbogbo ayé lọ. Ẹ gbé orí yìí sí òkè. Ẹ̀yin lẹ̀kùn ayérayé kí a sì gbé yìí sókè. Kó wọlé wá, kó wọlé wá, kó wọlé wá.
At the mention of the name of Jesus, every knee must bow and every tongue confess that Jesus is Lord. Hey, Kabo Shadabana. Oh, Manina Kola Brandene Kata. Oh, Jesus is Lord. Hey, na na de na de. The soldiers of the Lord must be holy. Bí ọmọdé bá pa eku yóò dájẹ́, bọ́mọdé bá pọ̀yà yóò dájẹ́, ọjọ́ ọmọdé bá pa àrọ̀ gidigba yóò gbé lọ bá àwọn òbí rẹ̀ nílé. Àyè ní kọ́mọdé ọmọ àdẹ́tẹ̀ o bó bá ilé dá gbogbo. Ẹ̀yin ọmọdé wọ̀nyí ẹ ò béèrè kẹ́ tó wọnú ìlú wa tẹ bẹ̀rẹ̀ sí ń tẹlẹ̀ kẹ́ ń tẹ ìlú báṣubáṣubáṣubáṣu. Ẹ wò ó bẹ́ẹ̀ bá ilé jí láàárọ̀ la bẹ́ẹ̀ bá ilé jí láàárọ̀ la Ọlọ́run yín ni wọ́n máa sìn. Ẹ wò mí lónìí igbe ẹkún igbe ọ̀fọ̀ yóò bẹ̀rẹ̀ nínú ilé yín. Èkíní rèé o, èkejì rèé, ìkẹta rèé, kò sí baba ńlá kú ẹni tí ọ̀mù jẹ nínú yín. Ẹ̀mí mímọ́ kún mi fagbára, má jẹ́ kí Sátánì kún mi dẹ̀nu bí èlùbọ́. Ẹ̀mí mímọ́ kún mi fagbára, ara kò lè ṣe o. Ẹ̀mí mímọ́ kún mi fagbára, má jẹ́ kí Sátánì kún mi dẹ̀nu bí èlùbọ́. Ẹ̀mí mímọ́ kún mi fagbára, ara kò lè ṣe o. Of the Lord must be holy. People parade. Hey, the soldiers of the Lord must walk in purity. The soldiers of the Lord must be holy. Ìwọ ọmọ yìí, kí ló dé tó mò ń pè ẹ́ lọ́ba ìsọ̀rọ̀ látijọ́ yìí tó dà? Ẹ má bínú sí mi. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi wà ní. Ó dáa, ṣé o ṣàmọ̀ pọ̀jọ́ mẹ́ta ló kù fún ẹ tó máa fi wálé? Láti wá ṣe fún màá mi. Nítorí mi ò tíì parí ìṣirò ìjọba tí mo lọ ṣe o. Àjọkẹ́, kí ló dé tó ń ṣe báyìí? Ó ṣàmọ̀ bí kinní ìṣeṣe pàtàkì tó fún ẹ. Àjọkẹ́, hello. Màámi, mò ń gbọ́ yín. Mo lérò wípé èmi àti yín ti sọ̀rọ̀ ìtẹ́lẹ̀ kí n tó wá fún àgùnbánirọ̀. Nítorí èmi ò nífẹ̀ẹ́ sóhun tá à ń ṣe yìí mọ́ o. Màámi, bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun. Ohun àtijọ́ sì ti kọjá lọ. Bẹ́ẹ̀, a ò lè sin Ọlọ́run pẹ̀lú mámọ́nì. In the book of Matthew 7:6, ó ní ẹ má ṣe fi omi mú fún ajá, kí ẹ má sì ṣe so ẹ̀ṣọ́ yín sí ọrùn ẹlẹ́dẹ̀, kí wọ́n má bàa tẹ̀ ẹ́ mọ́lẹ̀, wọ́n á sì yí padà ẹ̀wẹ̀, wọ́n á sì bù yín ṣán. Ó sì lò ní mọ́mọ́ jẹ. Ilé ayé ló bá mi. Èmi ni mo fi ẹsẹ̀ lé ọ̀nà ìgbàgbọ́. Àbí ṣé o ti gbàgbé wípé ká fi ohun tí ṣe ti Késárì fún Késárì ni? Àkókò Késárì sì ni. Ó jẹ́ tètè máa bọ̀ nílé láti wá fi ohun tí ṣe ti Késárì fún. Hello, Àjọkẹ́. Hello? Ṣé o ti pa fóònù ni? Abẹ́
wá gbà mí ọmọ yìí má ti kọ́ ti fóònù irú rádaràdà wo leléyìí báyìí. Soldiers, wake up, why are you sleeping? What happened? Why are you sleeping? Wake up. Musa, wake up. Sorry. So, wake up. No, Jara. Why are you sleeping? What It's okay. Bó ṣe lẹ́yìn dáadáa o. Mo ń bọ̀. Ìyá Àjọkẹ́. Peter ò bá pẹ́ ni ẹnìkan ìpẹ́sẹ́ o. Ṣé gbogbo ohun ètùtù lẹ ti kó wá pẹ̀lú Àjọkẹ́ fúnra ẹ̀? Bàbá, nítorí ọ̀rọ̀ Àjọkẹ́ yìí náà ni ó ṣètò yìí wá. Ṣé kò wá sí ọgbọ́n mi àta lè dá sí i? Láìsí Àjọkẹ́ níbẹ̀ ká fi ṣètùtù. Nítorí Àjọkẹ́ ti yarí pátápátá. Ó lóun ò ṣètùtù mọ́ nítorí òun ti di ẹ̀dá tuntun. Padà! Má sọ bẹ́ẹ̀ mọ́. Bí ti ń bẹ̀rẹ̀ rèé o. Torí bẹ́yìn ọmọdé máa ń gégi nígbó. Ẹ wá àgbà ní mọ ibi tí ó dorí kọ. Apáàdì tó dojú tó giri níṣe. Ọmọ òòṣà l'Àjọkẹ́ kò níbi nǹkan tí ń lọ. Bóun kò di ẹ̀dá tútù. Bóun kò di ẹ̀dá gbígbóná. Èyí wo kò rìṣà. Dúró dépò nígbàgbọ́ ló pera rẹ̀. Ìwọ ò kọ́ lẹ́kọ̀ọ́ fífi ti Késárì fún Késárì ni. Gbogbo ẹ̀ ni mo kọ́. Kódà mo kọ́ lẹ́kọ̀ọ́ pé gbogbo aṣọ kọ́ là sá lóòrùn. Ẹ wò kẹ́sì máa wà Àjọkẹ́ kan ya kò kí lọ́mọ ni. Arábìnrin, so rántí ọdún díẹ̀ sẹ́yìn tó dọ́dọ̀ mi pẹ̀lú omijé lójú nítorí ọmọ. Àwọn òrìṣà wá fún ọ lọ́mọ tán, mo fẹ́ dalẹ̀ wọn. Wo ẹni bá má ti mú gúngí ní mà ti sọ rẹ̀. Ẹni bá sì má ti wáyé olúnagun ní mà ti lọ rẹ̀. Wọ́mi bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́ẹ̀sì tutù. Lálàálù ọ̀sán ajá ọ̀run ẹ̀dọ̀pá ọ̀run ènìyàn fọhùn bí ọmọ ẹranko. Àjọkẹ́ adóhùn àwátì. Bàbá ẹ jẹ́kùn Àjọkẹ́ yìí nìkan náà ní lọ́wọ́ mi kò pé méjì ẹjọ́ ẹ ṣàánú mi ẹjọ́ ẹ gbà mí ẹjọ́. Wọ́mi ojú àánú ti fọ́ tẹ̀jẹ̀ ló kù. Wọ́n ọjọ́ méjì péré ló kù fún yín tẹ́ẹ̀bì ṣètùtù. Bàbá mo gbẹ́jọ́. Bí bẹ́ẹ̀ kan òrìṣà jà. Ẹ má jẹ́ ó jà bàbá ń ṣe ní kẹ́ ẹ gbà mí. Bàbá ẹjọ́ mo gbé o. Àjọkẹ́ yìí nìkan ṣe náà ni. Sílẹ̀ ń bẹ̀ wọ́n. Kí ló dé tẹ́tí sí ìjọ àná? Mo sọ fún yín màmí, mo ní kí ẹ má jẹ́ ká bu omi sẹ́nu nítorí ọ̀fun máa fún un ni. Gbogbo òkùnkùn kẹ̀kẹ́ gàlà, ojú kókó ìlàjẹ lọ. Èmi gé ọ lọ́wọ́, ìwọ tún ń bọ̀rọ̀ ká. A kò fún wa ní ẹ̀mí ẹrú láti bẹ̀rù bí kò ṣe ẹ̀mí ìsọdọ̀. Ìwé òwe jẹ́ kí ó yé mi wípé ìbẹ̀rù ènìyàn ní mú ìkẹkùn ikú wá, ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá gbẹ́kẹ̀lé Olúwa òun ni a ó gbàlà. Ẹni tí ó sì jókòó níbi kọ̀kọ̀ ọ̀gá ògo òun ni yóò máa gbé abẹ́. Àjọkẹ́ bí ẹnu ẹ burúkú dákẹ́. Ó bá mi láyé ni. Àkísà ní aṣọ àgbà fi ju ti ọmọdé lọ. Má gbàgbé kó o bá mi láyé. Ohun tí àgbà sì rí lórí ìjókòó kì í ṣẹ̀rù ọmọdé láti rí. Ó dáa. Ẹ wá gbà. Èmi ni mo mọ àwọn ohun tí ojú mi rí. Mo sáré, mo gbààwẹ̀ títí. Nígbà tí mi ìrọ́nà àbáyọ, òun ló mà mú mi kọrí sílé bàbá bọ̀ rẹ̀ lọ́jọ́ kìíní àná. Ìwọ kan ṣoṣo yìí tí mo wá gbójúlé. Kó o lè dirú kó o digba. Akẹ́gbọ́n ohun tọ́mọ yìí ń sọ fún mi. Ìwọ Ọlọ́run kí ni kí wọ́n á ṣe lórí ọmọ yìí báyìí? Àsìkò yìí dẹ̀ ti sún métílé tán. Ṣọ́rọ̀ lọmọ olórí rẹ̀ yìí sọ lẹ́yìn. Ó dáa, alátiṣe mi ni ó mà ti ṣe. Wọ́n mọ ohun tí wọ́n ṣe sí. Àbí òun parọ́ ni. Ìhun tó jẹ́ télébùrù bá rògbò tó bá rọ̀ṣà. Ilé náà ni ó padà sí. Ètùtù jẹ́ dandan ni.
àjọ ń lọ ṣe ni ó máa tó yí ẹ. Alpha. Abeg, I no fine. Wetin happen? My malle. Your mom? Wetin happen? Gist me now. Okay, no wahala. Please, let's go. Let's throw down. I'm not going anywhere, please. Oh, AJ, please, let's go. Mo jáwọ́ délé alára pọ̀ wọn ọmọ mi mo fi bọ́bá mo jáwọ́ délé ajérò pọ̀ wọn ọmọ mi mo fi jàkà mo jáwọ́ délé owórògùn àga pọ̀ wọn ọmọ mi mo fi jàkàrà èmi àkàrà ògún ajáwọ́ títí ajáwọ́ débi ẹnìkan ò ṣe rí ájò ògùn títí ájò ògùn débi ẹnìkan ò tẹ̀ ájò ògùn títí ájò ògùn débi ẹnìkan ò lè gbá mi mú. Bínú bá bí mo lè ní kí babaláwo kó di fá bínú bá bí mo lè ní ká dá ojú kó di òògùn torí bá ti ń bínú ọmọ nílé ká ti yọ bọlé a kì í bínú alápàǹdẹ̀dẹ̀ ká ti lọ́ bojú Olódùmarè ẹni bá ní a máa ṣe tó lóhùn ó ṣe ohun ojú rẹ̀ bá rí kó fara mọ́ mo ní a máa ṣe ẹlẹ́ṣẹ̀ ayé tó ṣe lánàá ó dùn wọn àbúbọ́fá mo ní a máa ṣe ẹni ẹ̀ṣẹ̀ àkéèké tó ṣe lánàá ó dùn wọn àmújẹ̀ká mo ní a máa ṣe ẹlẹ́ṣẹ̀ ẹni tó ṣe lánàá ó dùn wọn ìrírí tó. Ó ṣàṣàpàlà tàbí wèrè ló bóyin àlàkọlẹ̀ báyìí ní tígí àjà bákùkọ bá kọ láyé ẹgbẹ́ rẹ̀ ń gbà lọ́rọ̀ rẹ̀ wò mí wò ìyá Àjọkẹ́ ló rán mi sí ọ òun ló pé fún un láti jẹ torí pé òkè ń jáde òun ló ní kí n fún ọ níwọ jẹ torí pé òkè ń jẹwọ òun ni ó ní kí n fún ọ níhun tó mọ̀ ọ́ jẹ́jẹ́ ó ní kò sí ohun tó ṣe àkókò tí yóò so ẹ̀ jẹ́ ti tó. Toro sáré tọ̀ wá ó pé o fóun lọ́mọ ó jẹ́ ìjẹ́ pé wọ́n kọ́ ló fún un lọ́mọ àmọ́ lọ́dọọdún ní mo hun ètùtù ohun ẹbọ wá fún ọ ó wá kọ̀ jálẹ̀ ó lóun ò ní tóun ètùtù ó ní kò tóun tó ṣe ó ní kí ni bàbá ńlá kú bàbá rẹ fẹ́ tẹ ó ní kí ni dàda rẹ ó dà mo wá fẹ́ kó mọ̀ mo fẹ́ kó jẹ́ kó mọ̀ mo fẹ́ kó ṣàlàyé fún un wípé ẹni bá ní ohun tí là á ṣe òun là á ṣe wọ̀n. Èèyàn kan bá ti sún mí fún mi average kéèsì abínúndì mi mo fẹ́ kó sáré bí tàtà mo fẹ́ kó jó wètèwètè mo fẹ́ kó sáré láì rílò ó Tátápálá o Àjọkẹ́ ọmọ Àbẹ̀bí o. ẹ̀kẹta rẹ̀ rè o ìgbàkúrò ọ̀lẹ́lẹ̀kẹta bò ọ̀lẹ́lẹ̀kẹta bò kábọ̀ kúrè bẹ́ẹ̀ lábàkùnrin ṣe wò mí wò ẹni bá tó kan ṣe ní ṣe èmi náà ni mo tó ẹ pè torí ẹ mo ìpè ọ wò mí ìyá rẹ ló ṣe ohun tẹ́ni kò ṣe rí ó sì di dandan kó rí ohun tẹ́ni kò rí rí ní báyìí ó wà gbéra ó lọ wọnú Àjọkẹ́ níbikíbi tó wù kó wà ó ṣe tìkatìka ó ṣe mọ̀yánmọ̀yá ó ṣe ní ohun tẹ́ni kò rí rí nítorí pé ó ti di ewúrẹ́ jẹ́lẹ́jẹ́lẹ́ ó dàpọ̀ jẹ́mọ̀jẹ́mọ̀ ó di aláàmù tí ń jẹ lẹ́bi ògiri ọ̀gbá ọ̀nà inú igbó ńlá ló tẹ̀fọ̀n gbé inú odò lọ́sìn rẹ̀ ó di ẹni tí ó máa jẹ́nu gbọ́ ó di kó máa pẹ́ gbogbo èèyàn tí ń bẹ lágbègbè rẹ̀ omi ó wà gbéra báyìí ó lọ wọnú rẹ̀ ó máa ṣe bó ti wù èyí mo wí lónìí ó dàṣẹ èyí mo sá lónìí ó dọ̀rọ̀ wá èyí mo sá lónìí ó dàtẹ̀gún ó gbéra báyìí ó lọ rí wọnú rẹ̀ ó di ewúrẹ́ jẹ́lẹ́jẹ́lẹ́ ó dàgbọ́ jẹmọ̀jẹmọ̀ ó di aláàmù tí ń jẹ lẹ́bọ̀ ògiri o kó o tún gbá ní èèyàn mọ́ ó di inú igbó eré lọ́pọ̀ gbé inú igbó lálẹ́dẹ̀ gbé ó gbéra ó yá
èyí mo wílé ní ó dáṣẹ iná yá oníbodè àpẹyìndà iná. ó káre ó tẹ́tẹ́ pálá o omi ẹni bá ní kí là á ṣe òun là á ṣe wọ̀n mo fẹ́ kó o fi wọ́n lògbòlògbò kó o fi wọ́n lákàlàkà ṣebí bẹ́ẹ̀ kálé ẹni ò bá ta nídìí bàbá lọ ní bàbá ẹlòmíì á sì bu oníjẹ wàyíwàyí wọlé mo fẹ́ kó o jẹ́ kọ́mọ̀ pípé wọn ni fífún wọn lò àtàpadà tí bàbá ẹnikẹ́ni ò lè fowó pọ̀ bàbá rẹ̀ lójú níta bàbá rẹ̀ wọ́n àrà òkìtì òsèfi ṣẹlẹ̀ lókìtì ọ̀bọ rẹ̀ yẹmọ̀ wọ́n ẹ̀ délé gbọ́ lẹ́yìn. Ẹ̀mí mímọ́ kún mi fagbára má jẹ́ kí Sátánì kù mí dànù bí èlùbọ́. Ẹ̀mí mímọ́ kún mi fagbára ara kò lè ṣe o. Ẹ̀mí mímọ́ kún mi fagbára má jẹ́ kí Sátánì kù mí dànù bí èlùbọ́. Ẹ̀mí mímọ́ kún mi fagbára ara kò lè ṣe o. Hey, go shut up! Hey, Kababa! Soldiers of the Lord must be holy. Be not coco brother. The soldiers of the Lord must walk in purity. Man, no coco brother. The soldiers of the Lord must be holy. Man, da da da. The soldiers of the Lord must walk in purity. Èyí nìran àwọn tó ṣàfẹ́rí rẹ̀ Ọlọ́run Jákọ́bù. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára tó lè lágbára ni. Ọlọ́run tó ga ju gbogbo ayé lọ. Ẹ gbé orí yìí sí òkè. Ẹ̀yin lẹ̀kùn ayérayé kí a sì gbé yín sókè. Kọ́ọ̀bọ̀ òjò wọlé wá. At the mention of the name of Jesus, every knee must bow and every tongue confess that Jesus is Lord. Hey, Kabo Shadabana. Oh, Manina Kota Brandenekata. Oh, Jesus is Lord. Hey, Nanade, Nade. The soldiers of the Lord must be holy. The soldiers of the Lord must walk in purity. Mina koshada bazila bakalebekete. Yekekekete. Bakuka salabate kelekete. Yebro shada kotokoto. Bekata karakata. No, what is the Bible? Mímọ́ kún mi fagbára. Má jẹ́ kí Sátánì mi dẹ̀ you will be you will. Mímọ́ kún mi fagbára. Must be there. Ara kò lè ṣe o. Make a follow. Má jẹ́ kí Sátánì mi dẹ̀
John. You know what to do? Come and help me back here. Meet up. Me. Good. Must be holy. Nico Parade. Hey, the soldiers of the Lord must walk in purity. Enfin. Good. Better. You are taking your drugs, huh? I'll take it tonight. How's your headache now? Getting better. I just came to check up on you. Thank you, babe. How about the headache? Please take care of yourself. You know I love you. Alright, let me go and get my rest. Stop. We'll make it snack. You've been doing this all this while. Àwọn tó ṣàfẹ́rí rẹ̀ Ọlọ́run Jákọ́bù. Ẹgbẹ́ orí ìsọ̀kè ilẹ̀kùn ayérayé ká sì gbé yín sókè. Kọ́ wọlé wá. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára ni Ọlọ́run tó rìn lórí òkun pupa. Alágbára ńlá nínú ọ̀run ṣògo ni Ọlọ́run tó lè lágbára ni. Àyà yóò pa àjèjì ẹ̀mí wọ́n fi ìbẹ̀rù ìbòjò sájáde kúrò nínú kọ́lọ́fín wọn. Èyí nìran àwọn tó ń ṣàfẹ́rí rẹ̀ o Ọlọ́run. The soldiers of the Lord must be holy. The soldiers of the Lord must walk in purity. The soldiers of the Lord must be holy. The soldiers of the Lord Adejoke. Juice. What did they do you now? Adejoke, can I just ask you a question? Please, for how many years now we've been dating? But Adejoke, it's been 2.5 years we've been dating, and you never for once allow me to go down with you. Are you deceiving me or what, Adejoke? I'm not deceiving you. Then if you are not deceiving me, you need to give me my right. Point of correction. Since you want your rights, because we are yet to marry and set to sing forever. Have you forgotten what the Ephesians 5:6 says? Wait, let me read it. There shall not be evil or hate of sexual immorality, or of any kind of impurity, or of greed. Those things are unbreakable for God's only people. 1 Thessalonians 1. I will read from verse 3 to 5. It is God's will that we should be sanctified, that we should avoid sexual immorality. Verse 4. Each of us should learn how to control our own bodies in a way that is holy and honorable. Verse 5. Not in passionate lust, like a pagan who did not know God. I remember everything. Blood also runs in my vein. Ajoke,
Just look at Femi and Daniela. They have been doing this several times right from campus. And they will soon go into the wedding ceremony just like us. And we are not the first person to do this. I love you and you are the one I want to spend the rest of my life with. Stop deceiving me. Stop deceiving me, Adit, okay? Come on, stop. Stop deceiving me. Yes. No, they follow me talk like that. So, say, they hear waiting this guy they talk. They talk say Messi no deserve that Ballon d'Or. You said they hear waiting they talk. Wait, Oga, wait. Hear waiting they talk. Okay. What was the achievement of Messi? What was the achievement? God bless. Copa America. For La Liga, the best player for La Liga. Messi. Highest goal scorer for La Liga. Na Messi. Highest goal scorer for Copa America. Na Messi. Best player of na Messi. How many trophy he has? Copa America. Only one trophy. Okay. Wait, Happy Messi for anywhere. Wait, now compare him to Giorgio. What happened to Giorgio? Okay, you want to compare Messi with Giorgio? Wait, so Giorgio deserves Ballon d'Or. Giorgio deserves. Okay, because no wait. How many trophies Messi get? Forget about trophy. Forget about trophy. Wait till they talk. Okay. Wait. This is Donnarumma and Mendy. Okay, who deserves him? Donnarumma and Mendy. Best keeper. Wait. You want to talk to Mendy? No, Mendy is Wait. You depend on me. You don't hear. I am Chelsea fan. You know Chelsea fan. You know if you be Chelsea fan, go join Man U. Now Man U or Arsenal. Join Man U or Arsenal. Don't join Chelsea at all. Man U or Arsenal. Chelsea go join. Go for Chelsea go join. No be Chelsea. No Chelsea fans. Me, they just squeezing me in my head. No, me I want. You don't know what they are. What is wrong? Me and me. Chinese is there like. You don't know what it is. We may speak about Chelsea. No. I know say you Chelsea fan go. See, what is the other time? I don't like Donnarumma. No, Chelsea fan abeg go. No, we are. Wait, come. Chelsea fans, tell you. No mind them, no mind them. Must walk in purity. Then get beauty for us. They don't want to accept. They don't go green now. So you go to FIFA. Go give Giorgio Ballon d'Or. Don't mind them. Ẹ̀mí mímọ́ kún mi fagbára, má jẹ́ kí Sátánì kú mí dẹ̀nu bí èlùbọ́. Ẹ̀mí mímọ́ kún mi fagbára, ara kò lè dé o. Who enter here now? Who enter? No good job now. Joke, why are you like this? Yeah. No, you promised me.
Okay, it seems as if you don't even want this relationship. Okay, you want it to end, right? You know, you promised me. No, but Almost 3 years now. Now, it's okay, we manage it. Soldiers of the Lord must be holy. The soldiers of the Lord must walk in purity. The soldiers of the Lord must be holy. The soldiers of the Lord must be holy. Tani yóò gorí òkè Olúwa lọ, ẹni tó lọ́wọ́ mímọ́, àyà funfun. how far now? Àwọn mi àìdí o. Níbo ló sọ fún mi pé wọ́n post ẹ lọ yẹn ni? Ṣàfara lóhùn. Ọmọ, how do you cope bẹ́ẹ̀? Ṣàfara. Ọmọ, mi I dey enjoy myself for here o. Ọ̀yọ́ lèmi wà o. Ọ̀yọ́ ló post èmi sí o. Gbogbo ayé pa. Gbogbo ayé lèmi jẹ́ ń bí o. Ọmọ, that place go tough o. Just gist me, let me know. Come in. Irọ́ o. You this lady. Irọ́ o. I don't tell you. Now so then they do. Babe, hold on. I better take your shoe. I'm coming. Take your shoe and do waiting now. I call it. They cook more samba. Hey, I beg I dey come waiting. I no go dress. We command you. Oh, we find you. Oh, we find you. We find you. Every
kí má jì sí tójú òbí rẹ̀ rọrùn báyìí o ẹ̀yin sì rélẹ̀ náà kí ló nǹkan lẹ́sìn ti ṣe gbogbo ohun tẹ́ ẹ ṣe lẹ́ti gbàdúrà yìí nǹkan tẹ́mi ò bá wò pé kẹ́ ẹ ṣe ni pé báyìí ṣé ẹ̀ ní agbọ́mọ yìí kẹ́ ẹ gbé lọ káwọn òbí rẹ̀ mọ́lé báyìí látijọ́ tí ìlú ti ń jẹ́lu yìí agùnbánirọ̀ kankan ò ṣe pẹ́kẹ́ sínú ìlú ire o a sì gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀ ìbádá báyìí kẹ́ ẹ palẹ̀ rẹ̀ mọ́ kẹ́ ẹ gbé lọ kóbi rẹ̀ mọ́lé o torí bó bá lè ṣe pẹ́kẹ́ àtúgbẹ̀ràn lábúlé yìí o àgbẹ̀ràn ẹ̀yìn ìrẹ́ lẹ́gbẹ́ kí ló ń kọ yìí ẹ̀yìn ìrẹ́ lẹ́gbẹ́ kí ló ń kọ yìí nígbà fún yín lẹ́bùn kékeré fún àbí ìwọ ti ẹ̀já gbọ́ràn àbí kí a ṣe báyìí ó tún ti bẹ̀rẹ̀ báyìí o ẹ ti mú dáadáa o mo wí yín o lẹ́yìn nípa àwọn ọ̀gá yín báyìí ní àgbẹ̀dẹ̀dẹ̀ àwọn. ọlọ́run tó pọ̀ nípa àtàgbára tó lè lágbára ni ọlọ́run tó ga ju gbogbo ayé lọ ẹgbẹ́ orí yìí sí òkè ẹ̀yin lẹ́kùn ayérayé kí a sì gbé yín sókè. kó bá ògógó wọlé wá kó wọlé wá kó wọlé wá. At the mention of the name of Jesus, every knee must bow and every tongue confess that Jesus is Lord. Hey, Kabo Shata. Oh, Manina Kola Brandene Kata. Oh, Jesus is Lord. Hey, Nana de Dade. The soldiers of the Lord must be holy. Soldiers of the Lord must walk in purity. Mina koshada basila bakalebekete. Yekete lekete. Bakuka salabate kelekete. Yebro shada kotodokoto. Bekata karakata. Be usalamate la brandenekete. Ẹ̀mí mímọ́ kún mi fagbára. Ewo. Ewúrẹ́ tó wọ létí Òkágò, ó ti dọ́rọ̀ múlò. Ẹ̀yin àgùnbánirọ̀, ó yá dákẹ́ ìlú rẹ̀. Kíkẹ́kẹ́ pamọ́ àti òròyìn lẹ́nu báyìí. Ṣé ẹ rí ibi tọ́rọ̀ dé? Soldier of Christ, calm down. Ó ti dọ̀rọ̀ àgbàgbà báyìí o. Wọ́n wà ránṣẹ́ táwọn olú àwo. Àwọn ní ó ṣe tutù tó fi jáde o. Wọ́n ránṣẹ́ pọ̀ àwọn ọdẹ báyìí. Níbi tọ́rọ̀ wá dé báyìí. Ọ̀rọ̀ ti dọ̀rọ̀ àgbàgbà ó ti dọ̀rọ̀ àwọn olú ọdẹ báyìí. Àwọn ọdẹ ni ó lè ṣiṣẹ́ yìí o. Kò sẹ́ni tó lè wá. Mo sì ti wí just calm down. Mo sì ti wí fún tẹ́lẹ̀. Mo ti wí yìí. Àwí ìgbọ́ ló ń yọ yín lẹ́nu báyìí. Tí ẹ ti rí títà àwí ìgbọ́ bá yẹ yín dé báyìí. Àfojú ní mo sì sọ fún yín tó. Mo sì kì í lẹ̀ tó. Tí ẹ rí ibi táfojú ní bá yé rẹ̀ ké báyìí. Mo kì í lọ̀ tó. What is the next thing now? Àwí fún ni kó tó dání. Ọgbà jákàdí ni. Hold on, Baba. This girl, she's our friend. We can't leave her. Bẹ́ẹ̀ni bá ní ọwọ́ ìwo rẹ̀ ó lọ. Bẹ́ẹ̀ bá lè gbégbèsè kan báyìí. Tẹ́
a bá lè wọlé ó léwu ohun kan tó wọ́n kúnlẹ̀ tá a ṣe báyìí ẹni sùúrù ẹ fara yín balẹ̀ ohun kan péré báyìí ló kù tá a ṣe báyìí o ẹ wà jókòó ní n wà lọ pe àwọn olóde wá n ò sọ bẹ́ẹ̀ ní wọlé o ṣùgbọ́n lẹ́yìn táwọn olóde bá ṣètùtù tí gbogbo rẹ̀ sì tùbà tó tùṣẹ́ lẹ́lẹ̀gbẹ́ láwọn olóde wọlé o ó yẹ kí ó ní wọn ní pẹ́ dé mo ń bọ̀. The soldiers of the Lord must be holy. Ẹni tó lọ́wọ́ mímọ́ àyà funfun. Tani yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tí ó gbọ́kàn rẹ̀ sókè sí asán ni. Èyí nìran àwọn tó ṣàfẹ́rí rẹ̀ Ọlọ́run Jákọ́bù. Ẹ gbé orí yìí sí òkè ẹ̀yin lẹ́kùn ayérayé ká sì gbé yín sókè. Kọ́bọ̀ ògo kọ́ wọlé wá, kọ́ wọlé wá, kọ́ wọlé wá. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára ni, Ọlọ́run tó rìn lórí òkun pupa. Alágbára ńlá nínú ọ̀run ṣògo ni, Ọlọ́run tó lè lágbára ni. Àyà yóò pa àjèjì ẹ̀mí wọ́n fi ìbẹ̀rù ìbòjò sájáde kúrò nínú kọ́lọ́fín wọn. Èyí nìran àwọn tó ń ṣàfẹ́rí rẹ̀ o Ọlọ́run. The soldiers of the Lord must be holy. The soldiers of the Lord must walk in purity. The soldiers of the Lord must be holy. The soldiers of the Lord must walk in purity. The weapons of our warfare are not carnal, are not carnal. The weapon of our warfare.